intent kojo yi se ki fi nkan se ki fi we nkan kan fun yin gege bo ti ri come sali gaizi ajabale kufar nam nam nabatuhu summa yahij olorun ni o da gege bi o da gege bi bi ka ni bi kojo osu ka ni ojo osu nisin e wa ri pa ojo dagbo le o eni to lomi eni to nike eni to ni gba to wa lo gbe jade ka je sare gbedo o to ba de kan na e ko ri pe ojo orun clear ni atojo atomi ati nkankan e si mi nkankan mo fatarahu musifarra summa yaqulu utama nam nam wa fil akhirati azabun shadidum olo ni eni ba wa laye to ba ja si wi pe etan je ile aye lo ti je ko kohun je o ti wa pale o ti ku oro ile aye jo o ti kojo titi to fi gbagbe alikiyam olo ni riyan be to ba di jo gbida alikiyam ko ni gbadun aljanna shadido nam ko ni gbadun al ko ni gbadun aljanna ma nitori wi pe eni to ba ti wa ile aye to gbagbe orun eh ko ni ri orun mo aye nikan ni ori ama eyan gbodo wa ile aye ni won ba ti o ranu olohun laye wa ma di fi o to da yan nu olohun lojo gbe alikiyama wa ri diwanu olohun ni aforiji nbe lodo won olohun feni to ba tu ba to gba wi pe won ba to won yi laye o ti to fohun olohun wa ni iroyin aye nu inti nbe laye inti o tan ni yo pada tan gege bi esujo se man kaku nle leyin to ba tu tan tu duniya illa mata oleguru olohun ni kini ile aye ti ba se igbadun eto je lasan ni ama ba wa lalu janna tiri sabiku ila magfirati min rabbikum sabiku ila magfirati min rabbikum olohun eyin eyan e tete mo wi pe ke sare ku o nibi ma waye lo sibi ma toro aforiji lodo olohun lo se koko fun yin o ati ariduha ka aridi samai wal aridi olohun ni idi ni wipe eni to ba ri aforiji olohun laye a fi sinu alujanna kan alujanna yi ile re bo ti tobi to o tobi ju aye ta wa yi lo o ti tobi ju sama ta nwo mejeje yi lo idati lil ladina amanu billahi wa rusulihi o juli aye lo o si tuju sama te nwo loke yi lo orisirisi awon gbadun ti wa nbe nbe te ba bere si nje tan khalidina fi hani koni tan ko si ni kudanu gege bi gbadun ile aye tin kudanu leta Oyidati lilladina amanu billahi wa rusulihi Olo ni igbadun ta wa wi lalujanna ki se gbugbu wa lawo be Awon kan o wa awon kan o ni wo ni Awon o ni o wa wo ohun lawon to ba ja si wi pe won dele aye won won fi sise daada Anabiwa Muhammad sallallahu alaihi wasallam Anabiwa Muhammad sallallahu alaihi wasallam Oni o so fun awon saabe loje kan Allah oni daju asaju kan bana daran o ti ko ile kan kale Allah wa sana ma adaba o si tu wa je ki orisirisi awon igbadun teyan ngba laye igbadun to ja si pe a le royin rara Olorun ti ni ko ma be ninu inu ile to ko kale yi Allah wa arsala da'iyan o wa ran olupepe kan wa sile aye iyan lawon ojise olohun lati wa pe awon me deniyan anabi wa muhammad sallallahu alaihi wasallam o wa ni faman ajaba da'iya eni to ba tele ilana anabi wa muhammad sallallahu alaihi wasallam to tele ilana ti olupepe yi fi jise fun wa dakhala daro ohun ni o wonu ile tolorun ba kokale fun wa yi Allah wa akala min al ma'baba Oun na si ni yo lanfani lati ma je ninu to ja si wi pe Olorun ti se pese npa re kale fun wa Allah wa radiya anhum sayyida Olorun wa yonu si won awon na o yonu si ti won ri lodo Olorun Iyen ni wi pe Anabi wa Muhammad sallallahu alaihi wasallam o je ka mo wi pe alujanna lo to fun ara Olorun lo se pese npa re kale ni eyi to ja si wi pe a je ma sare kiri ninu aye ka to ri ka to ri je ka to kole
ka to lowo ka to ko dukiya jo ko ri be lojo gbe dal kiyama eni ba ti ranfa ni lati wo alujanna olohun gbogbo nti o ma fe pata oni anabi je ko yi wa yi pe olohun ti se pese re kale yo kan ma ri gba ni dalika fadilullahi yuti man yasha ninu oro mi ninu egba wa mi anabi wa muhammad sallallahu alaihi wasallam oni daju olohun oba lamma khalaqa jannatin adin allah nigba tolohun oba da alu jannata khalaqa fiha ma la aynan ra'a allah olohun wa da sinu alu janna in to ja si wipe oju kan o ri ko si ba ti le se wadi to laye awon kankan be lalu janna to ja si pe o ti oju re o ri wala uzunu sami'a allah en to ja si pe eti kan ko gbo na ko gbo ri eti o gbo iru in tolohun oba da sinu aljanna ri ngba toju ori bo le ti o ti gbo tebi n toju ba ri lenu o lo run ife ti pe ah in ti mo ma ri re olohun ni wala khatar ala qalbi bashar koda ko se mistake gbagba aya edan olohun kan ri pe ah o dabi pe eyan tun le riru gbadun bayi koda ko se si gbabe ri tun mo kola laha oni leyin na olohun wa so fun olohun wa o wa lo ba aljanna leyin to da gbogbo nkan yi sinu etan o wa lo ba aljanna e ni kilo wi fun fa ko takallami olohun wa so fun aljanna pe o ya gbogbo nti mo da sinu e yi pelu bo ti po to pelu bo ti kaya to takallami soro daga mi yan gbo nto so e ni kilo aljanna so jo mo fa ko lati o de afula hal mu'minun kari afula limu minu na ya yumba nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni intalu janna ti aljanna solo janna ohun na ni wipe kodi afula halimu kari afula limu minu na awon to fe wonu aljanna yi won ma ti jere laye alladhina hum fi salati khashi'un eleyi lo wa fe mu wa lo sibi wipe awon wo ni yi o wa aljanna kini iroyin awon ti won ma pada ri aljanna wo nitori aljanna fun aya e lo so wipe qad aflahal mu'minun qad aflahal mu'minun aljanna fun aya e lolohun fun lanfani lati soro wi pa wi pe ni awon wo ni o lanfani ati wo be ohun na wa ni qad aflahal mu'minun qad aflahal mu'minun ohun e ni wa ni awon ti o wonu mi nu awon mu'mini o ma ti sori e ohun lo ma wa fa ta fi wa lo sinu Quran chapter 23 lati lo wi pe eni ti o wa aljanna kilo ye ko se laye ti o fi ra aljanna olohun wo allah ki la awon nkan ti o ye ka ri lowo won lati olohun wa so fun wa ninu suratul mu'minun lati aya kini debi kankanla o je ka mo awon iroyin teyan gbodo ni laye ti yo fi ra anu olohun wo akoko nbe la ma to lo fi salati khashi'un bi ba be anu olohun wo akoko n to gbodo se laye ohun ni wi pe o gbodo mo pariya asiko run o gbodo mu re lokunkundu eni ti ba kirun dede ko sinu awon ti won pada wa ra lujona olohun wo walladhina hum anil lagwi muriduna elekeji nbe se akoko ni se ni elekeji ohun la won to ja si wi pe won ma nsare ku oni bi sokuso allah e wa re lomi o ti nile yoruba won ni te ba ti robirin meji to ba joko ton se wo to wo to e lo wo dada oro ba le kan nu won lo nso laburu allah ama so ba le re olori ibu ni e ti kini ka bo ba ti wa nibi ti won tin soso kuso o le ra aljanna olohun ba wo awon to da ekeji ninu nti eyan tin wa aljanna o fi o ni pe yo mo saye ko nibi pe won tin soro eyan leyin to tin soro eyan laburu to tin sepe fun yan tabi to tin so baye eyan ko ti baje ni bambe walladhina lizakati fa'iluna e keta nbe ohun la won to da si wi pe won ma yan saka won tu wa ni yan saka nikan won ma se tore anu fawon eyan allah ati sokale na lai yi tele wi pe eni ba ti lahun ko le ra anu olohun allah olohun tu wa nkan pa mo ni si pe
yàtọ̀ sí pò ní àánú ọlọ́run ẹni bá ti ẹni tí kìí bá ṣàánú àwọn èèyàn tí kìí bá ṣàánú àwọn èèyàn kò sínú ẹni tí ó wà lìjánná bẹ́ẹ̀ ó bá wà lìjánná ó gbọ́dọ̀ mọ ṣàánú àwọn èèyàn ni. Wàlẹ́bí náà hàn lí furuji yìí àfizúnà. Allah akbar. Wàlẹ́bí náà hàn lí furuji yìí àfizúnà. Ayé ti bàjẹ́. Allah. Ayé. Allah akbar. Bẹ́ẹ̀ mo ń lọ lójú títí báyìí bó o bá rúbìn mi á sì dàbí kò sọ fọlọ́run pé ọlọ́run ò dákun yọ ojú mi kí n mọ̀ ríran mọ̀ ní tó wọ̀ sọ́run. Nígbà téèyàn fẹ́ múra kó nlé tó wá mú ìbò tó wá mú gèlè gèlè tó yẹ kó wé sẹ́rí tó wá fi ṣe aṣọ tó wọ̀ sọ́run ẹ dákun kí ni gèlè fẹ́ bò lára ẹ̀. Ọlọ́run ní àlẹ́sí ilẹ̀ ní. Wàlẹ́sí náà lè furuji àfizú. Àwọn tó jásí wípé wọ́n ń bo ìhòhò wọn. Wọ́n sì ń abstain from sex. Wọ́n sì ń sá kúrò níbi àti máa ṣe ṣìná. Wọ́n lè bá wọn níbi tó ti ń ṣe ṣìná. Allahu akbar. Wọ́n sì máa wọ́n lè bá wọn níbi tí wọ́n ti ń ṣe ṣìná. Yálà pé ṣìná àkíkí ni tàbí wípé ìmúra wọn láti fi ṣàkóbá fáwọn èèyàn wọn ni máa ṣe bẹ́ẹ̀ wọ́n máa múra dáadáa wọ́n sì máa rí wípé àwọn bá wọn níbi tí wọ́n ti ń ṣe ṣìná láyé. Ilá alá àzíwájì. Àwọn tó ṣe wípé wọ́n ń ṣọ ìhòhò ara wọn ta ni wọ́n wá sí ìhòhò wọn hàn àwọn kan tí wọ́n láǹfààní sí ìhòhò wọn òun náà làwọn kọ wọn òun náà làwọn aya wọn. Àwọn ọmọ mọ́làkàtì àìmọ́ọ̀nù wọn. Tàbí àwọn tó jásí wípé wọ́n ní kápá lé wọn lórí. Fàyínà ló ń gbọ́rù màlúùmí. Gẹ́gẹ́ bí àwọn ọmọ tàbí àwọn tó jásí pé wọn ò lè àwọn ọmọ kókó àwọn ọmọ òpóǹlò tí wọn ò lè fa burúkú wọn kí wọn máa wá lọ ní títì kó wá jásí wípé ó wá wọ ṣòkòtò ṣòkòtò tó wọ̀ ó ti ó ya lórúnkún ó ya ń bàbà ráàdì ó ya lẹ́gbẹ̀ẹ́ ó tún ya níhò nítorí pé kìnnì fitina ló délé ayé ọlọ́run ni ẹni bá ti ń ṣe bẹ́ẹ̀ kò lè ráàánú ọlọ́run kò sì lè wà lìjánná ọlọ́run wa. Fẹ́mi ni Bùtẹ́gọ̀ wàrọ̀ àbálíkà. Ọlọ́run ni ẹnikẹ́ni tó bá tayọ àlà lórí àwọn nǹkan tá a ti sọ yìí. Fáwùlà yíká àhùnmùlẹ̀ ádùn. Oníkọjá ayè ni wọ́n. Oníkọjá ayè ni wọ́n. Wàlẹ́bí náà wọ́n ní amánà tí wàhádìí rọ́hùn. Ìyẹn ni wípé ẹni tó bá ti ti ìhòhò ẹ̀ kalẹ̀ yàtọ̀ sí fún ọkọ àtàwọn tí ọlọ́run ọba ṣàlàyé yìí onítọ̀hún oníkọjá ayè ni kò sì ní ránu ọlọ́run. Nítorí ẹ̀ lánà ọlọ́run ò ṣe pọ̀ láyè. Báwọn tí ń wọ̀ jáde làwa náà ti ń rí wọn àtẹni tó wọ̀ àtàwa tá a rí wọn ajọ́ ń bẹ́nu fìtínà ni. Allahu akbar. Ajọ́ ń bẹ́nu fìtínà ni. Wàlẹ́bí náà hàn lé àmàna tì í wàhádì ìrọ̀ òwò. Ọlọ́run wa ni nínú ẹ̀ náà òun náà làwọn tó wá jásí wípé ló wá jásí wípé wọ́n á máa pé àdéhùn wọn. Ẹ yá àwọn tó ń pàdéhùn wọn àwọn náà wọ́n bẹ nínú àwọn tí ò rí àlùjọ́nà ọlọ́run ọba wò. Gbogbo àwọn tá a sọ yìí làwọn tó máa rí àlùjọ́nà ọlọ́run ọba wò. Kọ́lọ́run kó dàkún kó kàrà mọ́ nínú àwọn tí wọ́n rí àlùjọ́nà ọlọ́run ọba wò. Kó má fi aburú ṣe nìkan kan wa. Àdúrà wa ọlọ́run dàkún dí ó gbà. Gbogbo àwọn tí wọ́n ń ṣègbìyànjú lórí ètò yìí ọlọ́run dàkún bá gbàdúrà wọn. Gbogbo àwa náà tí à ń ṣe ọlọ́run kó gbàdúrà wa. A tún ké sí gbogbo wa náà lẹ́ẹ̀kan sí pé gbogbo àwa tí a ní ìyọ̀nda láti wá ṣe olúgbọ̀wọ́ ètò yìí kọ́lọ́run kí ó bùkún wa ẹ dákun ẹ jẹ kí a ti wá ṣe olúgbọ̀wọ́ ẹ àdúrà wa ọlọ́run tí ó gbà sọ fún ana rọbíkà. Rọ́bì ni sọ ti ọmọ Yasfún wasalaamu alimusalim alhamdulilayi rabbi alamin. Teamsed 94.1 FM ó ta gbangba yíká ilé yíká oko òkè Abuja la fi kalẹ̀ sí. Ètò lọ́lọ́kan ò jọ̀kan ìròyìn tó kún rẹ́rẹ́ láì ṣàwẹ́wà ká polówó ọjà kájọ bùgbàjẹ́ Teamsed 94.1 FM nìyẹn òkè Àgbọ́jà níjẹ̀bújẹ̀ṣà Teamsed 94.1 FM adé la fi mọ̀ bá. Ramadan lecture náà ni ẹ ṣe gbọ́ tán lórí ìkànnì Teamsed 94.1 FM pẹ̀lú Stars Surakat. Teamsed 94.1 FM
o ta gbangba yika ale yika oko oke Abuja la fi kale si alejo pataki eto alejo pataki yo tun gori afefe ni Monday ojo kerin osu karun odun yi ni Teamset 94.1 FM ile ajin oke Abuja Ajebuje Osun State Nigeria la go meji osan asiwaju roti mi obe isun gbogbo mo gbe ma lase Teamset 94.1 FM ile ajin oke Abuja Ajebuje Osun State lo nsadura pe osu ayo osu alafia osu idunun ni osu karun yo je fun gbogbo wa o eja nla ni wo eto alejo pataki tun gbe o Dr. Bayo Jimoh ti won je oludari isakoso ana